mọ̀ wípé àgbọ̀nrín èṣílẹ̀ ń jẹ lọ́bẹ̀ o. Orin ti yí padà, ìlú sì ti yí títí àsìkò tí a wà yìí. Ṣé ikú tó ń pa kúkúrú, tó ń pa gígùn, ikú tó ń pẹni tó lọ sájò, tó ń pẹni tó wà nílé, tó mú jẹ́jẹ́ mi mo jókòó tí ò robi sẹ́nì kankan. Ikú tó fi màjèsí, ikú tó fi arúgbó lẹ̀, ikú tó fi arúgbó sílẹ̀, tó mú màjèsí lọ lọ́sàn-án gangan. Ewé ìwòyí, ikú tí poyún inú, tí pàṣẹ ẹ̀bí, ikú tí pọ ọmọ owó àti ọmọ ìrìnsẹ̀, ọmọ ìrákòrò, kódà ọmọ tí ìyá ẹ̀ gbé pọ̀ sẹ́yìn tó fi ọ̀já mú tó le dain-dain kò bọ́ lọ́wọ́ ọkú tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ṣé wá rí wípé ó kọjá ká bẹ̀rẹ̀ lásán o. Àfi ká yá bẹ̀rẹ̀ sínú Jésù Kristi. Ilẹ̀ mọ́ wa o, nínú Jésù Kristi. Ilẹ̀ mọ́ wa, ikú rẹ̀ kọjá, ilẹ̀ mọ́ wa o. Kárẹ́ lọ́dún wa, ògèrègèrè fòpọ̀pọ̀. Ọjọ́ kárẹ́ lọ́dún wa, ògèrègèrè fòpọ̀pọ̀. Ọjọ́ kárẹ́ lọ́dún wa, ògèrègèrè fòpọ̀pọ̀. Ọjọ́ kárẹ́ lọ́dún wa, ògèrègèrè fòpọ̀pọ̀. Kárẹ́ lọ́dún wa, ògèrègèrè fòpọ̀pọ̀. Ọjọ́ kárẹ́ lọ́dún wa, ògèrègèrè fòpọ̀pọ̀. Ọjọ́ kárẹ́ lọ́dún wa, ògèrègèrè fòpọ̀pọ̀. Àbẹ̀bí, ilé bíi ti báwo? Eré mẹ́rin láti ṣàbẹ̀yìn akẹgbẹ́ mi. Bẹ́ẹ̀ni, àìtí ṣeré onísọ̀rí sọ̀rí. Àtẹ̀wé ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Bí a ká pín sí sọ̀rí sọ̀rí. Download more. Download more. Àrẹ̀mú, Àyìnlá, Àgbékẹ́, gbogbo yín ẹ kú eré ìdárayá o. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìgbà àti àsìkò tá a wà yìí ó kọjá pé kẹ́ máa rò wípé ọmọdé ṣì nìyí o. Èwo ni ẹ já sí eré o gẹ́gẹ́ bí olùkọ́ wa sì sọ fún wa pé eré ìdárayá jẹ́ kí ọpọlọ ọmọdé jí pépé. Òwúrọ̀ àyànfẹ́ òótọ́ ni ohun tí olùkọ́ rẹ̀ sọ, ṣùgbọ́n gbogbo nǹkan ní ìgbà àti àkókò wà fún. Pé aró àti ọ̀dọ̀fin mú wá sígbàdé ká bá lè mọ èyí àṣà. Àti pé atẹ́gùn tó gbé kẹ̀tẹ́pẹ́ òkì lórí gbá kó níyẹ̀ fún má ṣàfihàn o. Tí igi tútù bá ń wọ ewé bí èyí tá à ń rí báyìí, kí igi gbígbẹ má sùn àsùnmọ́ra o. Ikú tí ń kojú bẹ́ẹ̀ ni òwe ńlá nípa fún ni o.
ẹ súnmọ́ bí ẹ jẹ́ àpè àjọ tó nírònú. Download more. Ọjọ́ wo ni ìjà Ukraine àti Russia yóò wá parí báyìí? Gbogbo oúnjẹ ló wọ́n yìí. Wọ́n ní Russia wọn tẹ̀ sí ṣọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tí wọ́n wá sílẹ̀ wá bíbá yìí. Ọlọ́run àbáwá dáwọ́ àbí ẹ̀rí olórí ìlú wa náà. Fún ọkọ tí ẹ mọ èyí tí wọ́n wulẹ̀ wá ṣe sọ̀rọ̀ wa báyìí. Ọ̀wọ́n gógó epo yóò lọlẹ̀ àtúntì mọ́dún tuntun kò lọlẹ̀. Pépà gan ti wọ́n pépà ti di 300 naira. Àwọn iPod kí ni wọ́n fẹ́ sọ list ìdàgbà yìí. Ọlọ́run ṣàánú wa o. Àlàáfíà jọba ní gbogbo àgbáyé yẹn náà ló dá. Ṣé nìkan wá lè fún wa lálàáfíà báyìí? A tún ti gbọ́ pé Pope ti kú. Ṣé nìkan ta ni wà fún wa lálàáfíà? Ta ni ó gbàdúrà fún wa? Wọ́n gbógun ti yọ Ọlọ́run. Wọ́n ẹbẹ́ ń lọ sọ́jà, wọ́n gbógun ti ọjà. Gbogbo nǹkan ò lọ déédé. Àwọn ọmọléèwé gan skul wọn ò lọ déédé. Àwọn kan ló tún kápá sókè, wọ́n ń ṣe bùgá. Lọ́rọ̀ tó wà nílẹ̀ wá gba kan tún máa ṣe bùgá. Sẹ́yìn ronú báyìí. Lọ́dúró ìyà tí ń jẹ àwọn aráàlú èyí tún ṣe bùgá. Ọmọdé ṣá. Olùṣọ́ ìwé o. Olùṣọ́ ìwé o. Ẹ káàbọ̀. Ẹ máa rọra. Ẹ káàbọ̀. Ẹ kú àbẹ̀wò mi. Èwo ló dé tí gbogbo yín wá fajúro báyìí? Inú mi dùn láti rí yín. Kí ló dé ẹ tújú ká? Àrẹ̀mú, Àyìnlá, Àjọkẹ́ Òrékelẹ́wà kí ló dé? Ọ̀rọ̀ ayé yìí máa tọ́jú sún ayé. Irú ogun àti irọ́ kẹ̀kẹ́ ogun. Ewé ìwòyí nìkan la fẹ́ sálọ. Olùṣọ́ ewé omi inú kan wá. Àgbénipa, àgbéniṣòwò, àgbénijẹ, àgbénita. Nílé lóko lọ́nà àjò. Ètò ààbò ilẹ̀ yìí kò dára. Olùṣọ́ ewé omi inú kan wá. Ewé ìwòyí ọ̀rọ̀ yíyé mi. Olùṣọ́ ewé ń ṣàṣàrò. Níbi tí ààbò wa ti dájú. Níbi tàlàáfíà wa yóò ti pọ̀. Ìfọ̀kànbalẹ̀ fún tàkọtabo. Ibì kan wà tájọ máa sá sí. Àjàkálẹ̀ àrùn àti ikú àìtọ́jọ́. Ọ̀dà oúnjẹ àti owó níná. Ewé ìwòyí kò bá yé gbádùn. Ọrọ̀ ajé ilẹ̀ yìí ti dorí kodò. Olùṣọ́ ewé omi inú kan wá. Ewé ìwòyí ọ̀rọ̀ yíyé mi. Olùṣọ́ ewé ń ṣàṣàrò. Níbi tí ààbò wa ti dájú. Níbi tàlàáfíà wa yóò ti pọ̀. Ìfọ̀kànbalẹ̀ fún gbogbo wa. Ibì kan wà tájọ máa sá sí. Olúwa ni olùṣọ́ àgùntàn wa. Olúwa olùṣọ́ àgùntàn wa. Àwa kì yóò ṣe aláìní. Àwa kì yóò ṣe aláìní. Ó mú wa dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú wa dùbúlẹ̀
dùbúlẹ̀ nínú pápá òkú. Ó mú wa lọ sí ìyá omi dákẹ́ rọ́rọ́. Ó mú wa lọ sí ìyá omi dákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn wa lára. Ó tu ọkàn wa lára. Ó mú wa lọ sí ipa ọ̀nà òdodo. Ó mú wa lọ sí ipa ọ̀nà òdodo. Nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bí àwa tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú àwa kì yóò bẹ̀rù ibì kan nítorí tí ó wà pẹ̀lú wa ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n tù wá nínú ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wa ní ojú àwọn ọ̀tá wa wọ́n sì da òróró lé wa lé orí aago wa sì kó àkúwọ́ sílẹ̀ nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn àwa ò sì máa gbé ilé Olúwa láé àti láéláé àmín. Lùkù yìí kí ó mú bíbélì rẹ̀ jáde o. Níbí báyìí ni a ó fara pamọ́ sí tí a ó máa ka ọ̀rọ̀ láti inú bíbélì tí a ó sì máa gbàdúrà sí Ọlọ́run títí tí àsìkò yìí yóò fi ré kọjá. Òrékelẹ́wà, ó yá ṣí bíbélì rẹ sí ìwé orin Dáfídì orí 51. Àdùfẹ́, wọn náà ṣí bíbélì rẹ sí orin Dáfídì orí 27. Àbẹ̀bí, ó yá ṣí bíbélì rẹ sí ìwé orin Dáfídì orí 20. Àjọkẹ́, ìwọ náà ṣí bíbélì rẹ o sí ìwé orin Dáfídì orí 49. Àrẹ̀mú, ó yá ṣí bíbélì rẹ sí ìwé orin Dáfídì orí 52 ẹsẹ̀ kìíní títí dé 5. Àgbékẹ́, ìwọ náà ṣí bíbélì rẹ sí ìwé orin Dáfídì orí 160. Àyìnlá, ó yá ṣí bíbélì rẹ sí ìwé orin Dáfídì orí 45 ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 10. Àyànfẹ́, ó yá ṣí bíbélì tiẹ̀ náà sí ìwé orin Dáfídì orí 3. Àríyọ̀, ó yá ṣí bíbélì rẹ̀ sí ìwé orin Dáfídì orí 50. Ṣé gbogbo wa ti ṣí bíbélì wa? Jẹ́ kí a jókòó. Pátá ayérayé ṣe ibi ìsádi wa jẹ́ kí omi òwe jẹ́ tó ṣàn láti ààrẹ ṣe ìwòsàn
lábẹ́ òjìji Olódùmarè. Èmi ò wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò mi àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ yóò sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ yóò ṣe asà àti àpáta rẹ̀. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò lọ́sàn-án, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri lókùnkùn, tàbí fún ìparun tí ń runi lọ́sàn-án gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú lẹ́gbẹ̀ẹ́ rẹ àti ẹgbàárùn lẹ́pẹ̀ ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú rẹ ni ìwọ yóò fi rí, tí ìwọ yóò sì fi wo èrè àwọn ènìyàn búburú. Nítorí ìwọ, Olúwa, ní í ṣe ààbò mi. Ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò súnmọ́ ilé rẹ. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ gbogbo. Wọn ó gbé ọ sókè ní ọwọ́ wọn, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ìwọ ó kọjá lórí kìnìún àti pamọ́lẹ̀. Ẹgbọrọ kìnìún àti ejò ńlá ni ìwọ yóò fi ẹsẹ̀ rẹ tẹ̀ mọ́lẹ̀, nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi. Nítorí náà ni èmi ó sì gbà, èmi ó sì gbé lékè, nítorí tí ó mọ orúkọ mi. Òun á pe orúkọ mi, èmi ó sì dá a lóhùn. Èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú, èmi ó gbà á, èmi ó sì bu ọlá fún un. Ẹ̀mí gígùn ni èmi yóò fi tẹ́ ẹ lọ́rùn, èmi ó sì fi ìgbàlà mi hàn án. Àmín. Psalm 27. Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta ni èmi yóò bẹ̀rù? Olúwa ni agbára mi, àyà ta ni yóò fòjú? Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ara mi, wọ́n kọsẹ̀, wọ́n yóò ṣubú. Lógún tilẹ̀ dé tì mí, àyà mi kì yóò fò. Lógún tilẹ̀ dé sí mi, nínú èyí ni ọkàn mi yóò le. Ohun kan ni èmi ń tọrọ ní ọ̀dọ̀ Olúwa, òun náà lèmi ò máa wá kiri, kí èmi lọ máa gbé inú ilé Olúwa lọ́jọ́ ayé mi gbogbo, kí èmi kí ó lè máa wọ ẹwọ Olúwa. Èmi sì mọ̀ fi inú dídùn wo tẹ́ḿpìlì rẹ̀, nítorí pé nígbà ìpọ́njú òun yóò pa mí mọ́ nínú àgọ́ rẹ̀, ní ibi ìkọ̀kọ̀ rẹ̀ ni yóò pa mí mọ́. Ó sì gbé mi sókè ka orí àpáta. Nígbà yìí ni orí mi yóò gbé sókè ga ju àwọn ọ̀tá mi lọ tí ó yí mi ká. Nítorí náà ni èmi ò ṣe rúbọ ayọ̀ nínú àgọ́ rẹ̀, èmi yóò kọrin. Nítòótọ́ èmi yóò kọrin ìyìn sí Olúwa. Gbọ́, Olúwa, nígbà tí mo bá fi ohùn mi pè ọ́, ṣàánú mi pẹ̀lú, kí o sì dá mi lóhùn. Nígbà tí ó wí pé ẹ máa wá ojú mi, ọkàn mi sì wí fún pé ojú rẹ, Olúwa, ni èmi ò máa wò. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò ní ọ̀dọ̀ mi. Má ṣe fi ìbínú sá ìránṣẹ́ rẹ tì, ibi tí o ti ń ṣe ìrànlọ́wọ́ mi. Má fi mí sílẹ̀, bẹ́ẹ̀ ni má kọ̀ mí, Ọlọ́run ìgbàlà mi. Nígbà tí bàbá àti ìyá mi kọ̀ mí, nígbà náà ni wọ́n ó tọ́ ẹ gbà mí. Kọ́ mi ní ọ̀nà rẹ, Olúwa, kọ́ mi ní ọ̀nà tó tọ́ nítorí àwọn ọ̀tá mi. Má fi mí lé fí àwọn ọ̀tá mi lọ́wọ́, nítorí àwọn ẹlẹ́rìí èké dìde sí mi àti irú àwọn tí mímí kà. Gbé mi gbàgbọ́ láti rí ire Olúwa nílé alààyè. Dúró de Olúwa kí o sì tújú ká, yóò mú àyà rẹ le. Mo ní dúró de Olúwa. Àmín. Bá àwọn ọ̀rọ̀ inú Bíbélì yìí lọ. Bẹ́ẹ̀ni o. Ṣé gbọ́ nǹkan tí Òrékelẹ́wà àti Àdùfẹ́ kà fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé ká má bẹ̀rù àwọn agbénipa tá a sọ lẹ́ẹ̀kan agbéniṣòwò nígbà tí àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ara mi wọ́n ṣe kí ni wọ́n kọsẹ̀ tó bá tiẹ̀ fẹ́ súnmọ́ wa láti ṣe wá ni wọ́n ṣe kí ni Bíbélì sọ fún wa pé wọ́n ṣe kí ni wọ́n á kọsẹ̀. Ó yá Àbẹ̀bí ìwọ náà ka tiẹ̀ lẹ́yìn tí wọ́n bá ti kà kí Àjọkẹ́ náà ka tirẹ̀ ẹ jẹ́ ká máa fọkàn bá wọn lọ. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ijọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́, kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, kí ó sì tì ẹ́ lẹ́yìn láti Síónì wá, kí ó rántí ẹbọ ọrẹ rẹ̀ gbogbo, kí ó sì gba ẹbọ sísun rẹ̀, kí ó fi fún ẹ gẹ́gẹ́ bí tinútinú rẹ̀, kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ̀ ṣe. Àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ̀, àti ilé orúkọ Ọlọ́run wa ni àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ̀ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gbẹ̀yìn òróró rẹ̀ là, yóò gbọ́ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípasẹ̀ agbára ìgbàlọ́wọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin, ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọn ò wólẹ̀, wọn ó sì ṣubú, ṣùgbọ́n àwa ó dìde, àwa ó sì dúró ṣinṣin. Gbà ní Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè é. Àmín.
Psalm 46. Yes. Ọlọ́run ni ààbò wa àti agbára lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú. Nítorí náà ni àwa kì yóò bẹ̀rù bí a tilẹ̀ sí ayé nìyí tí a sì ṣí àwọn òkè ńlá nípò lọ sínú òkun. Bí omi rẹ̀ tilẹ̀ ń hó tí ó sì ń rú bí àwọn òkè ńlá tilẹ̀ ń mì nípa ọwọ́ bíbí rẹ̀. Odò ńlá kan wà ṣíṣàn yìí tí ó mú inú Ọlọ́run ibi mímọ́ àgọ́ wọ̀nyí ti ọ̀gá ògo. Ọlọ́run bẹ ní àárín rẹ̀ a kì yóò sì yí nídìí. Ọlọ́run yóò ràn lọ́wọ́ ní òwúrọ̀. Àwọn kèfèrí ń bínú àwọn ilẹ̀ ọba ń ṣìkì. Ó fọ́ ohùn rẹ̀ ayé yọ́ gbogbo àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jákọ́bù ni ààbò wa. Ẹ wá wo iṣẹ́ Olúwa ìrora oró tí ó ṣe ní ayé. Ó mú ọ̀tẹ̀ kù bí òpin ayé. Ó ṣẹ́ ọrún ó sì fi kẹ̀kẹ́ ọ̀gbìn jóná. Ẹ dúró jẹ́ kẹsìmọ̀ pé èmi ni Ọlọ́run. A ó gbé mi ga nínú àwọn kèfèrí. A ó gbé mi ga ní ayé. Gbogbo àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jákọ́bù ni ààbò wa. ṣé tún ti gbọ́ àmín ṣé tún ti gbọ́ nǹkan tí ẹsẹ̀ bíbélì yẹn sọ fún wa ní orin Dáfídì orí 20 àti orí 49. Wọ́n ní ká má ṣe bẹ̀rù Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tó máa ń fi kẹ̀kẹ́ ogun jóná tá à ní rí mọ́ rárá. Wọ́n ló wà pẹ̀lú wọn ní táyé bá tilẹ̀ ń ṣìdì ọ̀rọ̀ Ọlọ́run kò dẹ̀ ṣe kí ni kò ń parọ́ òótọ́ ọ̀rọ̀ ló sọ síbi. Ó ní ká má bẹ̀rù ó ní Ọlọ́run wà pẹ̀lú wa. Ó ní àwọn kan ṣubú wọ́n á sì fẹsẹ̀ kó ní ṣùgbọ́n àwa ò dìde. Àwọn tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ ẹṣin àwọn tó mọ̀yàn tó lágbára tó ní wípọ̀n ogun ó ní wọ́n á ṣubú. Ó ní ṣùgbọ́n àwa ò dìde àwa ṣe kí ni àwa ò dúró ṣinṣin. Ṣé ọkàn yín balẹ̀ sí nínú àwọn ọ̀rọ̀ tí à ń kà yìí? Ó yá ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àrẹ̀mú ó yá ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa látọ̀dọ̀ rẹ. Bí Ọlọ́run tó dìde má sì fi ìgbà lẹ́ni tó kórìíra rẹ̀ ló sá lọ kúrò níwájú rẹ̀. Bí èdè ti ń fẹ́ lọ bẹ́ẹ̀ ni kò ṣe fẹ́ wọn lọ. Nígbà tí wọ́n lọ níwájú rẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni kì í ṣèkì níwájú Ọlọ́run. Ṣùgbọ́n jẹ́ kí àwọn tó gbogbo fún wọn ló yọ̀ níwájú Ọlọ́run. Nítòótọ́ fún wọn tó yọ̀ gidigidi. Ẹ̀kọ́ ní sí Ọlọ́run ẹ̀kọ́ ní ìṣòro rẹ̀ ìlànà fẹ́ tí ó kọjá nípa já orúkọ rẹ̀ kí ẹ sì máa yọ̀ níwájú bàbá àwọn ńlá ìlú bàbá àti onídàájọ́ àwọn ọkọ kí Ọlọ́run ní ìdókòwò rẹ̀ mọ́. Àmín. Èmi ò gbé ojú mi sí orí òkè náà. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, ẹni tó dá ohun wáyé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. Kíyèsí ẹni tí ń pa ọ́ mọ́ kì í kú. Kíyèsí ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í jókòó. Bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo. Yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Kí lọ́lọ́run lóhun ó ṣe o. Yóò pa àlọ àti àbọ̀ wa mọ́. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo ibi tó wà lọ́nà àjò àti nílé àti lóko àti nílé ìwé Ọlọ́run ṣe kí ni Ọlọ́run ní òun ò pa wá mọ́. Ẹ̀dẹ̀gbọ́n nǹkan tí Àrẹ̀mú náà kà wípé kí ni Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Ọlọ́run yóò jà fún wa yóò fún wa ní ìṣẹ́gun lórí gbogbo àwọn ọ̀tá wa. Ṣé ẹ fọkàn bá àwọn ọ̀rọ̀ tí à ń kà yìí lọ? Ó yá ẹ ṣé ó yá ẹ jẹ́ kí Àyìnlá kó ka ẹsẹ̀ bíbélì tirẹ̀. Psalm 35 1 to 10. Olúwa gbógun tàwọn tí ń gbógun tì ìjà fún àwọn tí ń jà níjà di àìsàn òun àpáta mọ́tò dìde fún ìrànlọ́wọ́ fọ ọkọ̀ yọ pẹ̀lú kí òjijì náà ń gbèsè wífọ ọkàn mi pé èmi ìgbà rẹ kí wọn kí ó dààmú kí àti tàwọn tí ń yọkàn mi lójú kí àti dá wọn padà kí wọn kí ó dààmú àwọn tí nìgbèrè palára kí wọn kó dàbí ìyẹ̀wò níwájú afẹ́fẹ́ kí áńgẹ́lì Olúwa kí ó máa lé wọn kí ọ̀nà wọn ṣókùnkùn wọ́n sì máa yọ̀ kí áńgẹ́lì Olúwa máa lépa wọn nítorí páì nídìí náà fi dẹrẹ àwọn ọ̀ràn sílẹ̀ fún mi wọ́n wá ìwò sínú ọkàn mi ní àìnídìí tí ìparun ré sí orí wọn lójijì àwọn rẹ̀ tí ó dẹ kí ó mú òun fúnra rẹ̀ kí ìparun ṣubú lé èmi yọ̀ sì máa yọ̀ ní ti Olúwa yọ̀ sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀ gbogbo gungun mi yọ̀ wífún pé Olúwa kò sọ́ba bí rẹ̀ ìwọ tí ń gba tálákà lọ́wọ́ alágbára jùlọ àní tálákà àti aláìní
ló ń gbà lọ́wọ́ ìkógun. Àmín. Ó yá o, àyànfẹ́. Tí wọ́n ní ìsìnkú pé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí ń dìbò fún wọn, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí wọ́n kàn ní kọ́kàn wọn pé kò sí ọ̀rọ̀ ọkùnrin nípa ti Ọlọ́run. Ṣùgbọ́n èrè Olúwa ni àṣà fún mi, ògo omi àti ìgbóhùn sókè. Èmi képe ẹ pẹ̀lú ohùn mi, ó sì gbẹ́mi látòkè nínú ọ̀rọ̀ wa. Èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, tó gbogbo ìwá tì mí. Èmi kí yóò bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sí ọ̀gá mi nígbà. Pé dídé Olúwa gbà mí, Olúwa mi, torí pé ìwọ ti gbogbo ọ̀tá mi ní ẹ̀kẹ́, ó sì ti kẹ́ ní àwọn ènìyàn gbogbo tí Olúwa ní ìgbàlà, olùkọ́ sí ìrìn àjò láwọn ènìyàn rẹ̀. Àmín. Tí Olúwa ní ìgbàlà ò sí níbì kankan, ọ̀dọ̀ Ọlọ́run ní ìgbàlà wà, gẹ́gẹ́ bí àyànfẹ́ ṣe kà fún wa nínú Psalm 3. Ọlọ́run á jà fún, Ọlọ́run á ṣe kíni, Ọlọ́run á lu àwọn ọ̀tá wa légungun ẹ̀rẹ̀kẹ́, yóò ka ẹ̀yìn àwọn èèyàn búburú. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run á gbàgbára lọ́wọ́ àwọn ọ̀tá wa. Wọn ò ní lè ṣe kíni, wọn ò ní lè ṣe wá níbi, a máa dáàbò bò wá, a máa ṣọ́ wa. Ẹ̀yọ́ nǹkan tí àwọn náà kà nínú ìwé Psalm 35 pé Ọlọ́run á ṣe kíni, Ọlọ́run á gbógun tàwọn tó ń gbógun tì wá. Àwọn tó ń fìjà wá wa yẹn, Ọlọ́run á ṣe kíni, Ọlọ́run á lọ fìjà bá wọn. Áńgẹ́lì Olúwa yóò máa ṣe kíni, yóò máa lé wọn. Ẹ kàn máa rí tí wọ́n ń sá káàkiri ni. Áńgẹ́lì Olúwa ló ṣe kíni, áńgẹ́lì Olúwa ló lé wọn. Ó yá o, Àrẹ̀mú, ó yá kà tiẹ̀, ka Bíbélì tirẹ̀ náà. Ọlọ́run yára gbà mí, Olúwa yára láti ràn mí lọ́wọ́ kí ojú kí ó ti àwọn tó ń wá ọkùnrin kí wọ́n kí ó sì dààmú kí wọ́n kí ó sì padà sẹ́yìn kí a sì dààmú àwọn tó wá ìfarapa kí a sì bá wọn lẹ́yìn ìdá fún èrètí tí wọ́n ti ń gbé àrá kí gbogbo àwọn tó wá ojú ó máa lò kí inú wọn kí ó sì máa dùn nípa tì kí irú àwọn tí ó sì fẹ́ ìgbàlà rẹ̀ kí ó gbà gbogbo kí a gbé Ọlọ́run ṣùgbọ́n kálíkà àti aláìlú Ọlọ́run yára sí Àmín. Ṣé tún ti rí báyìí? Ọlọ́run ni olùrànlọ́wọ́ wa. Àdúrà táwa máa gbà ní pé kí Ọlọ́run olùrànlọ́wọ́ wa kó má ṣe kí ni, kó má ṣe pẹ́ títí. Mo rí i pé ojú yín ti yí padà, àbí? Ẹ ti ní ìrètí wa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìrètí wa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wá já kọrin báyìí. Ọkàn mi balẹ̀, àbọ̀kàn yóò balẹ̀ ní. Ṣẹ́rù sì ń bà yín ní. Èmi kò ní láti bẹ̀rù nítorí pé mo ti l'Olúwa. Ẹ̀yà ọkàn mi balẹ̀ o, ọkàn mi balẹ̀ o. Èmi kò ní láti bẹ̀rù nítorí pé mo ti l'Olúwa. Ọkàn mi balẹ̀ o, ọkàn mi balẹ̀ o. Èmi kò ní láti bẹ̀rù nítorí pé mo ti l'Olúwa. Kẹ́ má sọ pé ẹ̀yin nìkan lẹ ka Bíbélì. Ẹ jẹ́ kémi náà kà nínú ọ̀rọ̀ Ọlọ́run fún yín. Ẹ máa fi ọkàn bá mi lọ. Màá ka Psalm 29, orin Dáfídì, orí 29. Ẹ fi fún Olúwa, ẹ̀yin ọmọ àwọn alágbára. Ẹ fi ògo àti agbára fún Olúwa. Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run ògo ń sán àrá. Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ohùn Olúwa lé agbára. Ohùn Olúwa lé ọlá ńlá. Ohùn Olúwa ń fa igi kédárì ya. Lóòótọ́, Olúwa ń fa igi kédárì Lẹ́bálónì ya. Ó mú wọn fò pẹ̀lú bí ọmọ màlúù. Lẹ́bálónì òun Síónì bí ọmọ àgbáǹréré. Ohùn Olúwa ń ya ọwọ́ iná. Ohùn Olúwa ń mì aginjù. Ohùn Olúwa ń mì aginjù Kádẹ́ṣì. Ohùn Olúwa lé ó mú abo àgbọ̀nrín bí. Ó sì fi igbó dídí hàn. Àti nínú tẹ́ḿpìlì rẹ̀ lé olúkálùkù ń sọ̀rọ̀ ògo rẹ̀. Olúwa jókòó lórí ìṣàn omi. Nítòótọ́, Olúwa jókòó lé ọba láéláé. Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò fi àlàáfíà bù sí fún àwa ènìyàn rẹ̀. Àmín. Ṣé tún ti rí báyìí? Ọlọ́run wa ní agbára. Òun nìkan ló tó bẹ́ẹ̀ láti jókòó lórí omi. Òun nìkan ló jókòó ní ọba láíláí. Ẹnikẹ́ni tó wù kó wà lórí ìtẹ́ lórílẹ̀‐èdè wa àti orílẹ̀‐èdè òkèèrè. Ọlọ́run ló ṣe kí ni? Ọlọ́run nìkan ni ọba títí láíláí. Ó wá sọ níparí. Ọlọ́run wá ṣe kí ni? Kí lọ́lọ́run wá fún wa? Ọlọ́run ó fi agbára fún wa.
ó wá sọ pé kí ni ó lóun ó fi àlàáfíà kù sí fún àwa ènìyàn rẹ̀. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run yè ó sì ní agbára. Ògo ni fún Ọlọ́run bàbá, ògo ni fún Ọlọ́run ẹ̀kọ́, ògo ni fún Ọlọ́run bí ó ti wà láti tìkọ́ ṣe ó ń bẹ nísìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jẹ́ ká ka àdúrà Olúwa tọ̀wọ̀tọ̀wọ̀. Bàbá wa tí ń bẹ lé ọ̀run, kábọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dárí ẹ̀ṣẹ̀ àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà lọ́wọ́ bìlísì. Torí ìjọba ń tiẹ̀, agbára ń tiẹ̀, ògo ń tiẹ̀, láéláé. Àmín. Ẹ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìràpọ̀tẹ̀ ẹ̀mí mímọ́ kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé láti ìsìn lọ àti títí láéláé. Àmín. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Àwọn ó sì máa gbé nílé Olúwa láéláé. Àmín. Ewé ìwòyí ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ayé mi. Ewé ìwòyí ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ayé wa. Ewé ìwòyí ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ayé rẹ. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah.